Wọlé. Bẹ̀lẹ̀ Jayan. Bye-bye to Bẹ̀lẹ̀ Jayan. Bye-bye to Bẹ̀lẹ̀ Jayan. Bye-bye to Bẹ̀lẹ̀ Jayan. Bye-bye to Bẹ̀lẹ̀ Jayan. Ọmọ fènìṣẹ́pọ̀ ló ń bá ara rẹ̀ sánú. Wọlé ń bi epo ní yámọdé lára. Ọmọ dúdú lẹ́gbọ̀n pupa làbúrò. Ọmọ Tógúndé, ọmọ òfìràn ẹkùn tí ń tọ́jú ọ̀nà kẹ́lẹ́lẹ́. Good day, everyone. I'm OLUWA from AMOKAZTv. We are live here at Iyanoera, Ijaniki, Lagos State for the wedding anniversary and nikkah ceremony of Falilat Abeke and Akeem Abefe. To do something freaky. Are you ready to do something freaky? Meet me right now. Down, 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 down. Come below, come below, come below. Daddy, mommy, I'm a baby. Ẹ fi fún wa. Daddy, mommy, I'm a baby. Ẹ fi fún wa. Ẹ fún wa ní fàlíkà fi ṣaya. Ẹ fi fún wa. Daddy, mommy, Falilat la dìbò fún. Daddy, mommy, Falilat la dìbò fún. Ẹ gbéra sọ, mo fẹ́ ká pẹ́ lórí rẹ̀ ni o. Orúkọ mi ni Akeem Ọládìméjì Badmus. Ọkọ Falilat Ọmọbọ́láńlé Abeke. Ọmọbọ́láńlé Abeke. Olórí Akeem Ọládìméjì Badmus. Níbàdàn tí a ọwọ́ la fi ṣayẹyẹ. Níbàdàn tí a ọwọ́ la fi ṣayẹyẹ. Ẹni tí ọba mọ̀ kò lè dé nìyẹn. Níbàdàn tí wa Lọ́wọ́ la fi ń ṣayẹyẹ. Òní ni ọjọ́ ìdùnnú mi, ọjọ́ ayọ̀ mi. Bí mo ń ṣe ìyàwó, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún mi gbé lẹ́yìn after 28 years of marriage. Alhamdulillah Rabbil Alamin. Mo dúpẹ́ fọ́lọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí. Ìyàwó tọ́lọ́run fún mi, ìyàwó alálùbáríkà ni. Kò kí ń ṣe ìyàwó nìkan, ìyàwó bí ìyá ni. Ìyàwó mi, in fact, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìyàwó tọ́lọ́run fún mi. Tó dẹ̀ fún mi ní àwọn ọmọ alálùbáríkà. Kọ́lọ́run dẹ̀ bá mi dá àwọn ọmọ mi sí. Èṣù oníyàwó òun, ikú òdẹ̀ níyàwó ní ìsìn. Èyí tá a dẹ̀ wá ṣe yìí, a ní fi ṣàṣemọ́ òun, a ṣe fọ́mọ. Lọ́la láúláwà la kó ata ìlàbílà ìlàlílà sí. F and A la máa pè. Give me letter F and letter A. Àdùfẹ́ mi, láti wákàtí ìlọ tá a ṣèyàwó. Lọ́la láúláwà la kó ata ìlàbílà. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé ó máa lọ, ó máa jẹ́ sí rere ni. Bó bá ṣe ń lù báyìí ó máa dùn ni. Bó bá ṣe ń fà ó máa tú ẹni. O níná kan tó tún rí kan òun. O wá ní ṣìrìn. O ní jẹni tó ń wá. Àṣìtàbùn ò ní báyìí. Gbogbo ibikíbi tó bá ń lọ báyìí wá máa bójú rere Ọlọ́run pàdé ni. Gẹ́gẹ́ bí èmi náà. Gbogbo nǹkan tí mo rò ní dáadáa fún ẹ kó jẹ́ tèmi náà. Lọ́la láúláwà la kó ata ìlàbílà ìlàlílà sí.